abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o God most powerful. You are the one you changed not. Ni oruko re. In your name. Ni mo fe ran oro meje jade. I want to utter out these seven words. Awon to ba gbagbo. As many that believes. Egbamu. Let me hold it. Number one. Ikini. Owo alagbara. The hand of the powerful one. Ton fa oka akiri. Pulling you up and down. Ti o je oni fokabale. Does he allow you to have rest of mind? Owo alagbara. The hand of the powerful one. Ti wa tebo aye re. That was dipped into your life. Think on balance. That does he allow you to be balanced again? Owo alagbara. The hand of the powerful one. To pa owo po mo owo re. Join hands with your hands. To dem gba owo danu kuro lowo e. Take away money from your hands. So wa fa gbadu saye. And put wasters into your hands. Owo alagbara. The hand of the powerful one. To ba orin ajo. And back in the journey with you. To so da lai mo se. That made you a worthless person. Me ma boya o gbagbo. I don't know if you believe. Ti o ba gbagbo. If you believe. Ti ami re ba netuma. And you can say meaningful amen. Owo yen ko gbina. That hand catch fire. O ya gbina. Catch fire. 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 Olowo nla olowo nla baba na wo re o olowo nla olowo nla olowo nla baba na wo re o olowo nla olowo nla olowo nla baba na wo re olowo number 2 ikeji gbogbo iwo ti aye gbe irugbe si lu aye re. What has planted evil seed into your life? Oniruru ni awon irugbe yi. There are different kinds of evil seeds. Mo so nipa irugbe aisan. I am talking of the seed of sickness. Ta ba fi irugbe aisan sara re. The seed of sickness is in your body. No to mo die aisan yen. You don't know the source of that sickness. O si ka kiri ile iwosan. Up and down to hospitals. Awon dokita gbiyanju lo oro re. Try their best on your case. Amo o ri solution. But to no avail. To ba ti ri be. If it like that. Irugbe kan lo wa nbe. There's a seed in your life. Irugbe yo gbodo wa nbe. That seed must not be there. Mo pa ni ase. I decree. Gbogbo eyin ta fi irugbe esan sara. The word has put evil seed in your life. Ti wo ba gbagbo. If you believe. Mo pase. I declare. Irugbe yen ko jade. That seed come out. O ya jade. Come out. Jade. Come out. Akope. It is written that. Igi ti Olorun o ba ti pe. It is my father has not planted. Awon fa tu si gbogbo ti gbogbo. Irugbe awon agba. The seed of the elders. Ni oruko Jesu. In the name of Jesus. O ya jade. Come out. Atu o sile. You are delivered. Jesu wo so. Jesus healed you. Number 3. Iketa. Egbo mi dada. Yeah, me very well. Gbogbo eyin eyan. As many people. Ti won o ki je ko orun so. That doesn't allow you to sleep. Owo kan ni. There's an hand. Ko ni je ko so. That doesn't allow you to sleep. To ba dori ibosun. When you got your bed. Yo ma ka oke. You begin to count. Yo ma ka isale. Begin to count down. To ba ronu eleyi. If you think about this. Abo se yin. Think to the other one again. To ba ro eleyi. Think about this. Abo se yin. Think about it again. Lasan ko. It's not ordinary. Won gba orun kuro loju eni. He will sleep from your eyes. Gbogbo iwo ti aye gba orun kuro loju e. To ba gbagbo. Ni oruko Jesu. In the name of Jesus. Agbara yen ko dasan. That power is in vain. Oya ko dasan. It's destroyed. Ni asale yo. Tonight, o ma sun layo. You will sleep in joy. O ma jiji se ko. Wake up to rest. You enjoy your sleep. Ni oruko mo ni wa gbadun orun re. You enjoy your sleep in Jesus' name. Number 4. Ikerin. Mo gbadura. I pray. Gbogbo eye eniyan. As many people. Ki won ti mo oruko re lo sirin ajo. Your way, your name to the empire. Ki won fi block ona mo e. Your ways. O wa ri ona lo mo. And there's no more way for you to go. Gbogbo ofun lo ti da. You've tried all your wisdom. Won je ko ro na lo. Not to no avail. Won ti mo oruko re lo bi to jina. You've taken your name to a far distance. Won ti pari se lori e. You have finished on it. Awon kan wa. There's a people. They wrote their name on the tomb. They be okuta. They place a stone. Places oruko on their name. Ona wa di pe pe pe. Those are blocks for you. Oh, and there was no more way for you. You work, but it's not coming out. Just believe. I say in the name of the Lord. Ati orun. Let them finish your name. Ni oruko Jesu. In the name of Jesus. You are delivered completely. Atu osile. You are delivered. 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 Number 5. Ikarun. Mo gbadura. I pray. Bi iwo ba gbagbo. If you believe. Bi mo se ba ma gbon wa danu. As I speak, begin to stand. Ma gbon wa danu. Shake your hands. Gbogbo wa gbadan. Every hands of wisdom. Ni oruko Jesu. In the name of Jesus. Oya pare. Wipe off. Ami agbana. Every spirit of darkness. Wipe off. Ofa agbana. Oya jade. Come out. To fa ba wa lara eniyan. If that arrow is in one person. To ba sise sise. If you are working. O ma da be ko ko mo se ni. It make you worthless. Ofa agbana. There's an arrow of wisdom. I declare. Oya jade. Come out. Dai to sile. Receive your deliverance. Number 6. Ikefa. Gbadua. I pray. What on wojo lo afomo. If you are seeking for the fruit of the womb. Wanti, wanti, wanti,
What if I get your lara? Come and shape to you. One that and they are causing you. What if you the name that you have got as what if they saw a gun? They are making you a bad woman. Easy a gun, you are not a bad woman. Easy a gun, you are not a bad woman. Easy a gun, you are not a bad woman. Today, go show us. Tell us a year. Oya lo lonyo. Go and conceive. Money ko lo lonyo. Go and conceive. Yes, uti bo wali. Jesus has slain for you. Go conceive. Olorun da olare. God will answer you. Go adura. Yeah, prayer. Number 7. Be careful. Go adura. I pray. Ni oruko baba. In the name of the Father. Ati ti omo. Son. Ati ti ebi mo. And the Holy Spirit. Iwo ti aye palele lori. You that they have spilled an anger on your life. Number 1. Ti aye ba palele eniyan lori. Ti bago in one life. Ko ba nwoju Oluwa. You are seeking for the future of God. For your husband. Won ni je ori. You will not be able to get your husband. Ti palele lori. Because it's an embargo. Elomiran ogbo e na palele. So their glory has an embargo. Elomiran oko e na palele. So their husband has an embargo. Elomiran ise e na palele. So their work has an embargo. Mi o mo ti o palele lori e. Embargo in your life. Gbagbo ni oruko Jesus. Jesus name. Never win for pay. Gbogbo ale awon agba. Every embargo. Lori ise re. On your work. Lori omo re. On your child. Lori ogbo omo re. On your glory. Lori oko re. On your husband. Lori aya re. On your wife. Loruko Jesus. O ya sina. That's fire. Eje Jesus. Blood of Jesus. Otu osile. Set you free. Eje Jesus. Blood of Jesus. Set you free. Order seven. And become victorious. Yeah, prayer. Yes, Oluwa. In Jesus' mighty name. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati ijo Seed of Christ Golden Church, Land of Reality, Sebioba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Sebioba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ. My people, your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now, divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6th to Thursday 8th of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orovo, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle SMO Mustafa JP, Baba Sebioba, Naido the Minister with fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh, yeah, no, Misamo. Make una come with your family and friend. Your testimony, eh? Nine sure pass. Jesus, Mama Maria. Jesus, the Son of Mary. Onise Yanu. The miracle worker. Iwani Mokpe. Yes, I call tonight. Gbogbo awon eyan ti aye ndiye le lori. As many people as have never go their life. Bene, awon kan be. There's some people. Won ti so won di in ti won diye le won lori. Make them what they spend money on. Ta ba de bi. When they get here, won to diye le won. They will price them again. Won to sare kiri. And they will run up and down. Ta ba to wa owo na. When they get the money, won to san. And they will pay. Be si ni. But still, ogun yen o kuro nbe. That battle has not left them. Emira, have some people. Ogun aisan. Is Emira, some. He said, "Na boguti." Their work is in problem. Emira, some. Iya wa na boguti. Their wife is in problem. Mo fe gbadura fun you. I want to pray for you. Edidi kanu bibeli mo fe lo. It is sealed in the Bible for you. Isele isele. It happened. Si Jesus Oluwa. Jesus ourselves. Ati okunrin kan. And one man. Toje omo ehin re. One disciple. Tape ni Judas Iscariot. Called Judas Iscariot. Ibe ni ma ti wole. There I'm going to come in. Oun na la wa fi gbadura. I'm going to pray. Gbogbo agbara. Every power. Si je kan ma diye ile oka kiri. That made them price you up. Told them ni solution. And no solution to it. Agbara yen ma da san. That power will be destroyed. Let's go to the scriptures. But we know where Matthew. I am in Matthew. Ni ori ketadini ogbon. Chapter 27. Ni ese ketadini keja ti bere. Let's start from verse. Kerewi. Nibba na ni Judasi. Judasi. Eni ti o fi won. Eni to fi Jesu han. Nibba ti o ri pe ada lebi. Now, e ma so kini kan fa won yen. I will send some people. Judasi o mo pe. Judas never knew that. Won le mu Jesu. They could catch Jesus. No, to truly, Tabaka Johanu Dada. If you read John very well, Emaripe, you will see Jesus Soromu. Jesus is difficult to get. But, oh, Farah, ilile, because he left his self. Oh, Mama Fiara, still left for one. Latimu, Eloka, you will Johanu Dada. John very well. Why I want to fail mu. Those that want to capture him. When they want to move close to him, they fail. What do we pay? And he said, Tanya Yinwa. Who are we looking for? What do we pay? And they said, Oh, no, you are the one. Only a mini. This is me. What a subu. And they fail. Ibake
keji the second time won to subu the third igba keta the third time o fi ara esile he released himself fun won lati mo for them to catch so o Judas Iscariot Judas Iscariot omo ko mu Jesus never knew they were going to catch Jesus sugbon but o ti ni oju kokoro owo he has this confessiousness o ri e ko ba that is why so omo eniyan o gboro je oloju kokoro you must not be confessiousness ewu to wa ni bi oju kokoro ni pe the danger behind it o ma lead eyan si bi ti eyan expect it lead you to where you don't want to get to e ri pe oju kokoro I brought him out of his apostles. We have 12 apostles. Jesus anointed for himself, he trained them. And the one was lost. Judas. Judas. Because of confessions. Because he was in charge of money. Money is very powerful. And what about one in charge of money? He must always pray. Then you should take your eyes off of me. Because it is something very dangerous. Let's move further. Lẹ́yìn ìgbà tí wọ́n mú Jésù. After capturing Jesus. Tí wọ́n ti pa Jésù. They killed Jesus. Ìgbà yẹn ló wà ronú buwada. He repented. Ó lè pé Jésù ó kú náà. Jesus knew he would die. Ó sì sọ wà ronú buwada. And he repented. Yes. Ó sì mú ọgbọ́n owó fàdákà. Ó mú ọgbọ́n owó fàdákà. Náà padà wá sọ́dọ̀ àwọn olóyè. Ó mú pé ọgbọ́n owó fàdákà. 30 pieces of silver. Lọ́ta Jésù. So to Jesus. A lè mọ iye tó tó báyìí. We don't know how much it is. Bóyá ká pè ní 30,000 ni o. 30,000 naira. Bóyá ká pè ní 30 million ni o. 30 million. Àmọ́ ń dá lè pé. We don't know what it was. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí owó àwọn ará Israẹli. But according to the money of Israel. Then. Ló ta Jésù. He sold Jesus. Ó lè gbowó. And he took money. Ìgbà tó ní pé wọ́n rí Jésù mú. When they caught Jesus. Ó ronú buwada. He repented. Ó wá dá owó yẹn padà. And he turned the money. Yes. Ó sì mú padà wá sí ọ̀dọ̀ àwọn olórí àlùfáà. Ó mú padà wá sí ọ̀dọ̀ olórí àwọn àlùfáà. Àti àwọn àgbààgbà. Ṣé rí pé àwọn àlùfáà. The priest. Ni wọ́n sanwó. Paid. Láti ra Jésù. To buy Jesus. Àwọn àlùfáà. The priest. Àwọn ìránṣẹ́ Ọlọ́run. The men of God. Ni wọ́n ṣe kí ni o. Pay. Ni wọ́n gba owó. They took money. Ni wọ́n san owó. Paid money. Pé ok o. That. Sáà tú àṣírí. A fẹ́ dà mọ̀. He's exposed. A fẹ́ mú. We want to catch him. Wọ́n fẹ́ mú Jésù. We want to catch Jesus. Àwọn ìránṣẹ́ Ọlọ́run. The ministers of God. Ẹ gbọ́ mi báyìí. Listen to me. So gbàgbọ́. Do you believe? Mo wí fún ọ pé. I tell you this. Gbogbo ogun ìmọ́lẹ̀. Every power. Àti ogun òkùnkùn. I'm proud of that. Ja èmi àti ìwọ. From you and me. Ní orúkọ Jésù. In the name of Jesus. A máa burú orúkọ Jésù. Ogun yẹn pọ̀ fún Jésù. Ẹ kàwé síwájú. Ó wí pé. Èmi sẹ̀. Ní èyí tí mo fi ẹ̀jẹ̀ láìṣẹ̀ hàn. Ní èyí tí mo fi ẹ̀jẹ̀ so ó pàápàá mọ̀ pé Jésù sẹ̀. Ní èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Yes. Wọ́n sì wí pé. Kò kàn wá. Èyí ò kàn wá ó ti gbowó. Máa bójú tó. A ti mú náà. We've got him already. A dẹ̀ ti fún ẹ lówó. And we have given him money. Máa bójú tó owó rẹ̀. Go and monitor your yes. Ó sì dá owó fàdákà náà sílẹ̀. Ó máa gbọ́ ní ẹsẹ̀ karùn-ún bí pé ó dẹ̀ mú owó yẹn. Ọgbọ́n fàdákà yẹn. Ó dẹ̀ dá sílẹ̀ fáwọn àlùfáà. Nínú tẹ́ḿpìlì. Nínú tẹ́ḿpìlì. Ó sì jáde. Ó dẹ̀ jáde lọ. Ó sì lọ iṣu. Ó dẹ̀ lọ koko so. And he went to hang himself. Ó lọ koko so. He went to hang himself. Ẹ wo bi tí ojú kòkòrò bàdé. Ó lọ koko so. Ọmọ ẹ̀yẹ Jésù. Ọ̀kan nínú àwọn apostẹ́lì. Ẹ̀yin ikọ̀ tẹ̀ gbọ́ mi. Kẹ́ ẹ wà pẹ̀lú mi nínú ẹ̀mí. Mo gbàdúrà. Èmi àti you and I. A ò ní kọsẹ̀. Will not be misled. Ní orúkọ Jésù. In the name of Jesus. A ò ní kọsẹ̀. Will not be misled. Ní orúkọ Jésù. In the name of Jesus. A ò ní kọsẹ̀. Will not fall. Èrè kí ló jẹ́ fún ènìyàn. For what is it going to profit a man? Tó jèrè gbogbo ayé. That gain the whole world. Kọ́ wa sọ ẹ̀mí ẹ̀. And lose his position. Kí ni yóò fi ṣe pàṣẹ fàrọ ẹ̀mí rẹ̀. Ó mà ní agbára o. So powerful. Ẹ tó bá Jésù rìnrìn àjò. You wanna embark with Jesus. Fún ọdún mẹ́ta àbọ̀. For about 3.5 years. Ó máa ṣe o. Ó dẹ̀ sọnù bẹ́ẹ̀. And he was lost. Ẹ wo. Bí àwọn akọni bàbá ṣe ń subú. As giant fall. Ẹ wo. See. Bí àwọn akíkanjú ṣe ń pẹ̀yìn bá. As warriors go back. Bí ẹni pé ẹ̀jẹ̀ Jésù kọ́lá fi ra wọ́n. The Lord just I was no reason for that. Mo gbàdúrà. I pray. Gbogbo ẹni bá gbọ́. As me and I. Lórúkọ Jésù. In the name of Jesus. Èmi àti ìwọ. You and I. A ò ní kọsẹ̀. We will not be misled. Ẹ kàwé yẹn síwájú. Àwọn olórí àlùfáà sì mú owó fàdákà náà. Now, ibi tó da owó yẹn sí. Where he poured the money. Wọ́n dẹ̀ lọ kó owó yẹn bẹ̀. They went to take the money. Àwọn àlùfáà. The priest. Wọ́n tó para síbẹ̀. They went back there. Wọ́n lọ kó owó yẹn. Took the money. Lẹ́yìn ìgbà tó sọ fún pé kó máa bójú tó. After he said go and go and collect. Wọ́n lọ kó owó yẹn. Yes. Wọ́n sì wí pé. Wọ́n sì wí pé. Kò tọ́ kí ẹ fi sínú ìṣura. Ẹ má jà mú owó ìpadà sínú church. Then let's take back to the church. Torí pé kí ni. Nítorí pé. Owó ẹ̀jẹ̀ ni. Àlùfáà fúnra ẹ̀. Even the priest himself. Ló mọ̀ pé. Knows that. Owó yìí o. This money. Owó ẹ̀jẹ̀ ni. It's blood money. Owó ẹ̀jẹ̀ ni. It's blood money. Because. Wọ́n ti san fún ènìyàn. They have paid for someone. Láti ra ènìyàn. To buy someone. Wọ́n dẹ̀ ti mú ẹni náà. And they've caught the person. Wọ́n tẹ̀sí kíni o. And. Wọ́n dẹ̀ lọ kó owó náà. And they took the money. Ẹ má jẹ́ ká kó owó yìí. Don't add this sinu money. Sinu offering box mọ́. To the treasury of the church. Because. Owó ẹ̀jẹ̀ ni. It has become blood yes. money. Yes.
Wọ́n sì gbìmọ̀. Wọ́n sì fi ra ilẹ̀ amọ̀ kòkó. Ẹ gbọ́ náà. Listen. Gbogbo ìgbìmọ̀ tí takò ọ́. Every prayer in the community. Gbogbo ìgbìmọ̀ tí kọ́ ara wọn jọ. Every gathering in the community. Sí ibi. To wickedness. Fún èmi àti ìwọ. For you and I. Ogun ọ̀run atún wọn ká. God will destroy them. Yes. Láti máa sìnkú àwọn àlejò sínú rẹ̀. Wọ́n wá lọ fi owó yẹn. Use that money. Wọ́n fi lọ ra ilẹ̀ amọ̀ kòkó. To go and buy important field. Ibẹ̀ o. Yeah. Làwọn ó máa sin òkú àlejò sí. We will bury strangers there. Òkú àlejò. We will bury strangers. Lọ́fẹ̀ẹ́ máa sin síbẹ̀. We will bury there. Yes. Nítorí náà ni a ṣe ń pe ilẹ̀ náà ní ilẹ̀ ẹ̀jẹ̀. Wọ́n wá ń pe ilẹ̀ yẹn ní ilẹ̀ ẹ̀jẹ̀. Títí di ọjọ́ òní. Wọ́n ń pe ilẹ̀ yẹn ní ilẹ̀ ẹ̀jẹ̀. Nítorí pé wọ́n gba owó. Tí wọ́n fi tí wọ́n ti fi ra ẹ̀dẹ̀ kan. They have used to buy someone. Láti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Shed his blood. Wọ́n mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni. Wọ́n lọ fi ra ilẹ̀. They used to go and buy land. Káwọn ó máa sin àlejò síbẹ̀. Wọ́n wá pè ní ilẹ̀ ẹ̀jẹ̀. And they call it the field of blood. Bóyá tẹ́síbẹ̀ o, ẹ kàwé yẹn. Nígbà náà ni èyí tí a ti ẹnu Jeremiah wòlíì sọ wá ṣe pé. Àsọtẹ́lẹ̀ ti wà ńlẹ̀. The prophecy has been there. Gbogbo ojúṣẹ́lẹ̀ ti Jésù parapata. What happened to Jesus? Nígbà tó gun ẹṣin. When he climbed the horse. Wọ Jerusalemu. To Jerusalem. Àkọsílẹ̀ wà fún. It was written. Ìbí rẹ̀. His birth. Àkọsílẹ̀ wà fún. It was written. Ikú rẹ̀. His death. Àkọsílẹ̀ wà fún. Yes, the origin. Tó tí Jésù ò bá kú. If Jesus didn't die. Kó jìnde. And rise. Kí ni ìrètí èmi àti ìwọ? What is the hope of you and I? Kí ni ìrètí èmi àti ìwọ? What is the hope of you and I? Tí ò bá sí àjínde. Àwọn onígbàgbọ́. Of the faithful. Tí ò bá sí àjínde. Kí ni ìgbàgbọ́ èmi ìwọ? What is the faith of God? Kini ise isin wa? What is our service? Kí ló fẹ́ jalè lórí? What will be? Ṣé èrè ayé yìí? Is it this world? Ṣé ìgbẹ́kẹ̀lé wa ni? Is our trust? Èrè wo ló wà ní ayé? What property is this world? Bíbélì pé asán àti ìmúlẹ̀ mọ́fo gbogbo rẹ̀ asán ni kí ló wà láyé? Ká àwọn júmọ́ bí ò bá jẹ́ ti ìjọba ọ̀run tí èmi àti ìwọ ń lépa ẹ kàwé yẹn. Wọ́n sì mú ọgbọ́wọ́ fàdákà náà. Wọ́n mú ọgbọ́n owó fàdákà náà. Àwọn kan wọ́n túmọ̀ bíbélì. Wọ́n ní Júdásì kó yọ nínú owó yẹn. Ó lọ fi ra okùn. Went to buy rope. To hang himself. To hang himself. Mi ò lè gbàgbọ́. I cannot believe. Lọ́kọ́ bíbélì pé. Bible says. Wọ́n padà mú ọgbọ̀n owó fàdákà náà. 30 slivers. So owó yẹn ò dé. That money did not reduce. Yes. Iye owó ẹni tí a díyelé. Iye owó ẹ wọ́n díyelé Jésù ni. The value was with Jesus. Ó mi pé wọ́n negotiate. They negotiated. Nígbà tó fẹ́ ẹ san iye báyìí. Pay this. Lè san. You cannot pay. Ẹ gba iye báyìí. Take this. Wọ́n díyelé Jésù. They negotiated on Jesus. Káwọ́ bá dayà fanú ìyá. Gbogbo ẹtẹ ń di ele ẹgbọ mi ní orúkọ olúwa àtú yín sílẹ̀ lórúkọ Jésù ní ọmọ ìdíẹ̀ tó fi ń di ele ọkọ àkiri kò tọ́ síbẹ̀. Ẹni tí àwọn ọmọ Ísírẹ́lì di ele. Ẹni tí àwọn ọmọ Ísírẹ́lì di ele. Yes. Wọ́n sì fi ra ilẹ̀. Wọ́n sì fi ra ilẹ̀. Amọ̀kòkò. Gẹ́gẹ́ bí Olúwa ti lànà sílẹ̀. Gẹ́gẹ́ bí Olúwa ti lànà sílẹ̀. As the Lord has appointed. Now, mo fẹ́ gbàdúrà. I want to pray. Nítorí ẹ̀jẹ̀ Jésù tí a kà sílẹ̀. Because of the blood of Jesus shed on the ground. Ẹ̀jẹ̀ iyebíye. Precious blood. Bíbélì wípé. Ó ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà ti a pa. The blood of the lamb that was slaughtered. Ó ní agbára. It has power. Láti sí èdìdí náà. To remove the seed. Wẹ́ẹ̀ fi ẹ̀rù sọ bẹ́ẹ̀. Bible says now, it. Mo fẹ́ lu ẹ̀jẹ̀ Jésù yẹn. All is the blood of Jesus. Láti fi sí èdìdí. To remove the seed. Ìdí ẹ pé. That. Wọ́n fi sílẹ̀ ayé ẹ̀. To seal your life. Kó wá di pé wọ́n dín yẹn lọ káàkiri. And they begin to price you up and down. Ìwọ gan pàápàá ọmọ bíjọ́ ti dé. You yourself you know where you are going. Láti ibì kan. From one place. Sí ibì kejì. To another. Ẹlòmíràn. Some people. Ọmọ ẹ̀ ni wọ́n dín yẹn lé. Died was negotiated. Ẹlòmíràn ọkọ ẹ̀ náà dín yẹn lé. Some your husband was negotiated. Ẹlòmíràn ìyàwó ẹ̀ náà dín yẹn lé. Ẹlòmíràn iṣẹ́ ẹ̀ náà dín yẹn lé. Some your work was priced. Onírúurú ibi ni wọ́n ti dín yẹn lé ọ. They begin to price you. Ẹlòmíràn àìsàn ni tiẹ̀. Wọ́n bá dé bí. Wọ́n dín yẹn lé. Wọ́n bá dé bí. Wọ́n dín yẹn lé. But kò sí solution. No solution to it. Ẹ gbé ọwọ́ sókè. Raise up your head. Ibikíbi tó bá wà. Wherever you are. Mo gbàdúrà. I pray. Gbogbo àmì ti ń bẹ lára rẹ. Every mark in your body. Irúgbìn ti ń bẹ lára rẹ. Every sin in your body. Wọ́n fi ń dín yẹn lé ọkọ àkiri. Ogun ti ń bẹ lára rẹ. Battle in your body. Tó fi di ẹtí ń dín yẹn lé. Láti ibi kan tí ìkẹyì. Oya kó gun yẹn ó parẹ́. Oya kó gbiná. Má gbiná. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Oya kó tú ọ sílẹ̀. Ọ̀dà sẹ́gun. Gbàdúrà. Ọ̀dà ti rí bẹ́ẹ̀. Kò lè yí padà. Jésù Olúwa wa. Àpapọ̀ gbogbo ẹgbẹ́ olórin gospel nípínlẹ̀ Ọ̀yọ́ Goman pẹ̀lú àjọṣepọ̀ Seed of Christ Golden Church ló ṣàgbékalẹ̀ àṣálẹ̀ ìyìn NLS Grace. Èyí tí kò ní pẹ́kun ni. Bẹ́ẹ̀ni ìyìn.
lonje oba awon oba ninu yin lo ba awon oba nge ilu mu ki apapo egbe olorin gospel goman ti ipinle oyo pelu ajosepo city of christ golden church baba se bi oba sagbekale asale yin ti ko lopin ta pakori ene kings of kings oba awon oba yo waye ni april 2 lojo good friday bere lago mewa asale ninu yin ogun ojo pepe ati ide ojo pepe a ma do ohun igbagbe ninu yin akan dolomo be lona nla fun gbogbo eni tona ti dimo mama awe evangelist doctor funmi aragbaye goman national president o wa nkale pastor kemi jaye oba goman governor tipinle oyo ni o gba wa lalejo baba wa apostle sm mustafa sebi oba ati mama wa prophetess yunis mustafa sebi oba lolugba lejo agba gbogbo olorin emi ni ipinle oyo goman ni o foni yin olorun ni seed of christ golden church baba sebi oba lojo good friday e wa kajo yin oba awon oba ko le sebi oba ninu aye gbogbo I pray in the name of Jesus. He has died for our sake. He has suffered for our sake. Give away our sin to the Lord. In the name of Jesus. If you believe, mommy, say amen. In the name of Jesus. You and I will not die in sin. Shout. Part in my life that made that place valuable. Oh my glory. Lord, destroy the battle. Jesus, my dear, sing this song with me. Ikuoro timbaku, iyese timbaje, gbogbo re lo ti ko lo. Yesu Oluwa o ma se o, tori mi lo se jiya. Ikuoro timbaku, iyese timbaje, gbogbo re lo ti ko lo. Yesu Oluwa o ma se o, tori mi lo se jiya. I pray for everyone hearing me. In the name of Jesus. You and I. Will not die sorrowfully. You shout. Every curses. That's born out of me. Let me to you. Lord, carry the word. In the name of Jesus. Agbara ti mo ni do ti ma fi bori ota mi gida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ogun to de fogun agbara olorun alaye power of the living god ti si se agbara that does powerful things boy wo e ma se yi yeah my servant ogun ti won fi ndiye le o part they use in place in ogun yen wole lone part goes down loruko oluwa in the name of the lord ogun yen wole lone goes down today owo awon agba ninu aye re owo yen gbina o menera de ba aye re has come to your life adura yeah our prayer yesu oluwa wa Jesus mighty name. Loruko Jesu wari anugba. In the name of Jesus, you obtain mercy. Mo ni wari anugba. You obtain mercy. Oro re o dayo. And your God come to you. Wa de se bi oba. Ati bere ipade. We made this prayer meeting. 1 2 3. 1 2 3. O de mo yipe. And I know that. Oni gan na ni 1. Today is 1. Ah, o lo lowo. He's going. Ni ola. Tomorrow.
on the two, on the second, on test what you that day. Let's meet now. What program lie is great program. You are look palace, God has ordained bedside and bedside a colossal once in a month. Oma party, it will finish. Ne arrow Saturday, on Saturday morning, Ojo meta bako, 3 days. Laughing bad, do an praying up with bad, do that. I know, ni oru ko Jesus, in the name of Jesus, Waria, no bad, or rad dio, just become joy. Beg again, so also, near on there in the evening, Ouro ne in Pade. Betsaida, Ago Meje, 7 o'clock, si Ago Meje la, to 12 o'clock. So Manero le, ne Apete, on the lower lower by, Neno Garage, Yegagan, on the lower by, O Gometa Nan, Ben, Ola, Ontes, Wajunole, Wawa, Paris, so, no, your Friday, on Friday, no church Apete, your church, no, what in bed, Tiamir, what, no, what you are, and Tiamir, or what, what, no, a year, or your. Wari anuba ko number sele for ebe adura ati ibere 0704178 0219. Send the message sele 0808208888. Loruko Jesu wari anuba, you obtain mercy. Tolo ba fi si olokan lati se un ko fun ise iran se yi ko number sele 3267-0285. Mustafa Solomon Moses Luma Bejade ni Fort Bank. Lord Kojis Wari Anuba. You obtain mercy. Agbara Israel, Israel, we uphold you. Gwalon yo fara la yere. In the name of the Lord. Nemo ya pere agbe esi. Sanctify your symbol of faith. Go ya simi ma. Go kufu e jeje su. Go si si agbara. Go se to sile. Go se dande. Wari o wo Olorun. Wari ya no re. Go ra jade. Era wo re ma ta. Olorun ma be owo. Ye o ra anu nla. Si aye re. Lord Kojis. Lo sun ayo. Ojiji isegun. Agbara ko ye oka. Moniko yoka, moniko yoka, odi olamure ben yori alaboyun yen were lo bimo loruko oluwa were lo bimo iran seyi mo ni pe olagan mo asotele nu mi o ma se mo lara o ya lo loyun o de bibeji ke ma bi beta oluwa ko se be odi olamure wolo ko wala re oni se wo ko ma ri se oni so wa rere oja wa de ne ebokun eyin oni se ijoba e ori igbega eyin to abu abu sa lori yin e o ni farapa ogo ni bori e oro adi yen mo ile ya se fun yin e o se bi oba gbogbo arin ajo olowa pa yin mo e ma lo layo e ma bo layo abu olorun daju ogo ni bori e wa leke sa yo de dara fun o be ni yori iwo le ri kan wa ni testimony wa ni testimony ise ra dide e ma lo wa dide pele oyo ko wa la lafia la se ti baba Jesus, Oluwa, oh, what for God we pray? Amen, God, God, let it come. Betty Mansion, yeah. Olorun se bi oba o. Easter Sunday, Fat April, Majuma Monday. Olorun baba se bi oba. O fe la la fun ape. Mo we orilegbe yin. Baga, Ota, Seven Up, Ikeja, Magodo, Sagamu, ati agbegbe re koja o. La fun ape fire for fire vigil. Emi Olorun ninu aye apostle SMO Mustafa JP baba se bi oba. O fe ji ohun gbogbo to doku dide. Lo fi pe akori pade adua oni wakati meji lai. To ma be lago mefa. Irole Sunday 4. Ti mefa idaji ojo Monday. Agbara Ajinde. Ibẹwo agbara pẹlu owo agbara ni. Ibẹwo agbara pẹlu majemo agbara ni Jesu fe fi sise. Ma wora re ran moda ka ma le iwo na wa ko faye. La be family ori agbara to sise lori iranse. Apostle SMO Mustafa JP baba se bi oba. Pẹlu opo awon iranse Olorun alaye atawon olori emi. Seed of Christ Garden Church. Se bi oba Horizon Complex. Lagos Ibadan Expressway. AP Bus Stop. La fu apeta. Orile igbeyin mo we Ogun State lati ma pade. Agbara Ajinde. O fe so gbogbo to doku daye.